a bá ti pè èèyàn ní èèyàn mi nìyí gbogbo àyè tó bá wà ní o jẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn rẹ ni. Abú ni wọ́n pè ní Yorùbá. Asọ̀rọ̀ àná ṣé nǹkan rẹ nù kéèyàn sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Bí a bá fọ̀rọ̀ sí lánàá ni ẹjẹ́ àjọ jíbára wa. Àwọn Yorùbá wọn ní bá ń bá ń jà bí ká kú kọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe pa lówe nù? Bẹ́ẹ̀ni. Pé bá ń bá ń jà. Bí ká kú kọ́. Èèyàn bú tí Yorùbá sì jẹ́. Ẹ̀yin lẹ́ni bá ń bá ń jà bí ká kú kọ́. Lókè lọ́dọ̀ tiwa lọ́hùn. Bá ń bára wa jà ẹnì kó kú fẹ́nìkan ni. Àbòsí wa ti báyé Yorùbá jẹ́. Ẹ wá pa lówe pé bá ń jà bí ká kú kọ́ irọ́ lẹ ṣe ń pa. Yorùbá yìí náà lọ sọ pé aráalé rẹ ò ní fẹ́ kó o kú ṣùgbọ́n kò ní fẹ́ kó o jẹ́ èèyàn bọ̀rọ̀ ẹ̀ ṣe pa kí ló dé tẹ̀ pa.